ìwòye àná rèé tá a sọ̀rọ̀ nípa oyè Ọ̀kanlọ́mọ kì í ṣọ̀kanlọ́mọ níbi tá a ti sọ̀rọ̀ nípa owó Aláàfin ká sọ sakata pàrátàgbà síntọ́ pé Aláàfin jowó Ọọ̀ni because Ọọ̀ni fi ìyàn jẹ Ọ̀kanlọ́mọ Oòduà Aláàfin náà fi ìyàn jẹ Ọ̀kanlọ́mọ of Yorubaland. Ọ̀rọ̀ tó rùn létí ni ọ̀rọ̀ tí ò nítumọ̀ ni orin ò kí ń dùn lẹ́ẹ̀mejì ọ̀rọ̀ tí ò dùn ni torí pé Ọ̀kanlọ́mọ ọ̀nù Ọ̀kanlọ́mọ nìkan kọ́ lóyè tí ń bẹ ńlẹ̀ yìí tí ká sọ pé gbogbo oyè tí Ọọ̀ni bá ti jẹ l'Aláàfin náà jẹ k'Aláàfin ó yá tètè lọ jọ̀dọ́lé kí gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire ó lọ yan Ààrẹ Ọ̀nà Kakanfò káwọn náà lọ yan Máyégún gbogbo ìtàn bá ti ń jẹ lọ́yọ̀ọ́ kí gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire lọ máa jẹ́ k'Aláàfin àtọ̀yọ́ lè mọ̀ wípé gbogbo agbára àti tẹ́rítírì àwọn ò kọjá Ọ̀yọ́ Aláàfin nìkan àgọ́dọ̀yọ́ àgọ́ Ọ̀já tọ́dàgọ́dọ̀yọ́ àgọ́dọ̀yọ́ tọ́dọ̀yọ́ Àtìbà Ọ̀yọ́ Àtìbà tọ́dọ̀yọ́ Aláàfin gbogbo transition yìí la mọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde lórí ìtàkùn ayélujára èyí tó gbé mi wá gangan ó ní àtẹ̀jáde kan tó jáde nípa Ṣèyí Tinubu ṣe mọ̀ pé ó kùn ní gògògò kọ́mọ níbi tó ti gùn wá ọmọ ààrẹ ni Ṣèyí Tinubu olóríire ọmọ lọ́ọ̀yà látilẹ̀ mi máa fi joyè Ọ̀kanlọ́mọ kò sí ní tó bàdí ń bẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ sẹ́gbẹ́ gògóńgò kékeré kan bàbá fi jọ máa lọ Ọ̀kanlọ́mọ Oòduà a lè fi wé Ọ̀kanlọ́mọ of Ọ̀yọ́ ó jìnnà síra wọn because Ọ̀kanlọ́mọ Ọ̀yọ́ kò dé Ìbàdàn tó bá dé Sẹ́yìn láàrin wọn ni kò d'Ógbómọ̀ṣọ́ ó ti túmọ̀ sí pé kò cross border kúrò lọ́yọ́ territory Ìbàdàn ọ̀dẹ̀ sí lọ́yọ́ territory Ẹ̀gbá ò sí lọ́yọ́ territory Ìjẹ̀bú ò sí lọ́yọ́ territory Ilé-Ifẹ̀ ò sí lọ́yọ́ territory Ọ̀kanlọ́mọ of Yorubaland kò dé Kire kò dé Wó kò dé Jìgbò kò dé Àgbà kò d'Óṣogbo kò dẹ́dẹ́ kò dé Ilé-Ifẹ̀ kò dé Jẹ̀ṣà kò dé Gbómìnà kò dé Làá kò débì kankan so ìyẹn ló wá jẹ́ ká mọ̀ wípé ọmọ tí wọ́n fi joyè gan Oonirisha ló mú gẹ́gẹ́ bí bàbá Ọọ̀ni ló mú gẹ́gẹ́ bí bàbá ńgbà tí yóò ṣe ìgbéyàwó Ọọ̀ni ni father of the day báwọn fi fọ́tò hàn wọ́n Ọọ̀ni ni father of the day ẹ rí i pé àjọṣepọ̀ tó dán mọ́rán ń bẹ láàrin bàbá àtọmọ rèé Ọọ̀ni àtọmọ ẹ̀ rèé tán jọ ń jíròrò lórí tábìlì ọjọ́ ìgbéyàwó Ṣèyí Tinubu rèé Ọọ̀ni ló dúró yìí Ọọ̀ni gan ló súnmọ́ ọkọ àtìyàwó Tinubu gan jìnnà sí torí pé Ọọ̀ni ni father of the day so àtẹ̀jáde wá jáde àtẹ̀jáde tó jáde rèé o Ṣèyí Tinubu a son and protege of Oonirisha from the throne from the house of Oduduwa we are delighted to congratulate Ṣèyí Tinubu on his imminent installation as the Okanlomo of Ọ̀yọ́ by the Alafin of Ọ̀yọ́ ṣe rí pé Ilé-Ifẹ̀ ò ráàyè ràkàtíà wọ́n tún dì mẹ́fìt láti kí Ṣèyí Tinubu wọ́n tún congratulate ẹ̀ Ọ̀yọ́ will never do that Ọ̀yọ́ can never do that torí wípé omi ọ̀tẹ̀ wọ́n gbé kaná àwọn náà ni ó dẹ̀ dàjò ọmọ tó ní bàbá òun ọ̀la ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́ yé ẹnu ẹlẹ́ kò sí yẹn ẹ̀yin Ọ̀yọ́ installation as the Okanlomo of Ọ̀yọ́ by the Alafin of Ọ̀yọ́ Okanlomo of Ọ̀yọ́ kì í ṣe of Yorubaland. This recognition is a testament to his philanthropy. Kábíyèsí Oonirisha was the father of the day at Ṣèyí Tinubu's wedding in 2016, and we are proud of the man he is becoming. However, for the House of Oduduwa, the traditional title is earned through sustained service, not granted in haste. Nlo tó jẹ́ kánjú nkanjú. Ọjọ́ wo wọ́n ti ń sọ.
bèbí lẹ́yìn tí Ọ̀kanlọ́mọ of Oòduà jáde náà ni kó tó di pa wá ṣèwúyè náà ni bàbá náà ti sáré pákéjì tọ̀dọ̀ wọn náà tá a wá la lè fún lóyè yìí o tá a la lè fún lóyè tí ó sanwó gidi tá a ráàyè káṣá òtù lárẹ̀ pálásì gbọ́dọ̀ di kíkọ́ wọ́n wá wò pé Ṣèyí Tinubu ló lè rẹrù díẹ̀ wọ́n sáré níbi tó ti fún Borno ní 500 million naira wọ́n á ní nǹkan kan jáde ń bẹ̀ wọn at least ní tí ó jáde ń bẹ̀ wọn kò gbọ́dọ̀ less than 200 million naira tàbí jù bẹ́ẹ̀ lọ. It's okay. However, for the House of Oduduwa, a traditional title is earned through sustained service, not granted in haste. Though Ṣèyí Tinubu has begun contributing to human development and national progress on a modest scale, it is expected that he will continue to use his position to positively impact lives, just like his mentor, Kábíyèsí Oonirisha. In due time, after several years of consistent and memorable service, his deeds will be reviewed and he may then be considered for the bigger traditional Oodua title. For now, we say congratulations to him for this recognition. Bó bá di lọ́jọ́ iwájú o, bó bá tẹ̀síwájú bí ṣe ń lọ yìí o, because ó look promising. Ẹlẹ́yinjú àánú ni, olùrànlọ́wọ́ aláìní ni, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, because tán bá lè yàn ń ya pépà, Ṣèyí Tinubu máa ń ya pépà. Rárá o, ń máa ń ya pépà. Àwọn tí ń bẹ́kún dọ̀dọ̀ rẹ̀ ò bẹ́kún jáde padà, reality ni. A súnmọ́ o, ṣùgbọ́n a gbọ́ lẹ́nu àwọn tó súnmọ́ wípé ó máa ń ṣoore ọkàn ìṣoore ni. Ọ̀rọ̀ tó jáde láti ilé Odùduwà ni pé tó bá ń tẹ̀síwájú bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú a lè ro oyè ńlá kan mọ̀ because oyè tó bá jẹ láti Ilé Ifẹ̀, which is the source of human race, the source of the Yoruba people, the source of àwọn ọmọ káàárọ̀ òjíire, oyè tó bá jáde mẹ́rin lóyè tó lọ́rìn tó wúwo dáadáa. Gbogbo èyí téèyàn bá jẹ lọ́yọ̀ọ́ Ọ̀yọ́ lọ́mọ. Ìbàdàn ò ní joyè kan sọ pé kọ́fà Ọ̀yọ́. Ìbàdàn kì í kọjá àyè. Ẹ̀gbá ò ní joyè kan sọ pé dé Ọ̀yọ́ débi tí wọ́n sọ pé kọ́fà lẹ̀ Yorùbá. Ìjẹ̀bú ò joyè kan sọ pé kọ́fà lẹ̀ Yorùbá. Bálàfin bá fẹ́ fìyàn joyè tọ́mọ̀ wípé yọ kọ́fà gbogbo lẹ̀ Yorùbá, Ọọ̀ni gbọ́dọ̀ mọ̀ sí, Olúbàdàn gbọ́dọ̀ mọ̀ sí, Àtaọ̀já gbọ́dọ̀ mọ̀ sí, Àwùjalẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí, Aláké Ẹ̀gbá gbọ́dọ̀ mọ̀ sí, Ọlọ́wọ̀ gbọ́dọ̀ mọ̀ sí, Ṣọ̀ọ́ Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ mọ̀ sí, Ọwá Òbòkun gbọ́dọ̀ mọ̀ sí, Déjì of Àkúrẹ́ gbọ́dọ̀ mọ̀ sí, Òṣèmọ̀wé Oǹdó gbọ́dọ̀ mọ̀ sí, Ẹ̀wé Adó Èkìtì gbọ́dọ̀ mọ̀ sí. Ta nínú wọn ló fọwọ́ sí signature wọn dà ń bẹ̀? Tẹ́nì kó fi sọ pé òun fi yàn kan joyè of Yorubaland of Ọ̀yọ́land ni. Àwọn akín máa ń rìn mọ́ Ọ̀yọ́ mọ́ nǹkan mọ́ lọ rà á Ọ̀yọ́ Yorubaland inú. So now ẹnìkan wá fi àtẹ̀jáde kan ránṣẹ́ lórí ìtàkùn ayé oríṣiríṣi la kúkú rí mẹ́ oríṣiríṣi ọ̀bẹ ń jọ kú erin àlùmọ́jèrè ètè lọ́jọ́ kasara. Eléyìí ní Aláàfin has no good advisers. Èmi náà ti sọ bẹ́ẹ̀. Aláàfin ò lónímọ̀ràn gidi. Ifá ń gbọ́. Alafin is now behaving like a jealous, envious, cheap Oba who is just after fame and power. Wisdom is needed. Alafin is a powerful title, but the title is useless without connecting to Ilé Ifẹ̀, where Ọ̀rànmíyàn came from. Reality ni o. Ọọ̀ni install Okanlomo of Yorubaland already. Alafin should have used another title, not Okanlomo. Èmi náà sọ bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ òpònú ni máa ń yàtọ̀. Ọlọ́gbọ́n bákan ni. Irú làwọn ọ̀jọ̀gbọ́n máa ń panú pọ̀ sọ́nà kan ni. Táwọn òmùgọ̀ ní fọ́nká bí iná wẹ́dà. What is Okanlomo of Yorubaland? It is not making sense anymore, trust me. Alafin Owóadé needs to stop the rivalry. It makes him look cheap, jealous, and envious of Ooni, who is Olórí Aládé.
This is not how to show strength. This is weakness. Ọlọ́run gbọ́. Inferiority complex ni. Kéèyàn ó pe rẹ̀ lágbára lálágbára kọ́ dẹ̀ mọ́ lágbára. Because ẹni tí ń pe rẹ̀ lálágbára lẹ́ni tí ń ṣe nǹkan ọ̀lẹ. Ọ̀ní ò pe rẹ̀ lálágbára, everybody mọ̀ pa lágbára ni. Because nǹkan alágbára nǹkan ńláńlá lọ ní í ṣe. Kò dìgbà téèyàn bá fẹnu ẹ̀ sọ pálágbára ni mí o ká tó mọ̀ pálágbára ni, àwa la mọ̀ pálágbára ni, àwa la mọ̀ pọ́lẹ̀lẹ̀ nìkan. Láti day one ni mo sọ pé inferiority complex ń dààmú máa nìyí. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní alámọ̀ràn gidi. So, this is not how to show strength. This is weakness. This is not prestige, but politics and game, which is petty and looking ridiculous to ọmọlúàbí like us, who have respect for our people in Oyo land. A ní respect fún ọmọ. Ńgbà tá ti mọ̀ wípé wọn ìsara wa, a ní respect fún ọmọ. Reality ni. Mi àkàndọ̀rọ̀ Awíkonko sọ pé bọ̀gú làwọn tó kù ń bẹ̀. Màá dẹ̀ tún proof ẹ̀ fún lóríṣiríṣi ọ̀nà. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún alárí. Ààrẹ Ọ̀nà Kakanfò is for us all but appointed by Alafin. Oni would not appoint Ààrẹ Ọ̀nà Kakanfò for Oodua land. Oni ò cheap. And point of correction fẹ́ tó kọ kínní, Ààrẹ Ọ̀nà Kakanfò is for Ọ̀yọ́ nìkan. As far as I'm concerned. Tó bá jẹ́ Yorubaland for Ọ̀yọ́ nìkan náà ni. Ọlọ́run gbọ́ gbogbo oyè tó bá ti wá látọ̀yọ́ for Ọ̀yọ́ nìkan ni. A recognize ẹ̀ mọ́ lọ́kàn wa. Kò ní túmọ̀ mọ́ lọ́kàn wa, kò dẹ̀ kárí já mọ́ lọ́kàn wa. Ẹ jẹ́ káwọn Ọ̀yọ́ máa attack Ifẹ̀ bọ́n ṣe attack Ifẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa attack Ọ̀ọ̀ni bọ́n ṣe attack Ọ̀ọ̀ni lọ. Káwá wẹ̀ tí ó dẹni yẹ̀yẹ́ jù. Gbogbo oyè tán bá ti jẹ lọ́yọ̀ Ọ̀yọ́ nìkan lọ́mọ. A recognize ẹ̀ beyond Ọ̀yọ́ mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorubaland of Ọ̀yọ́. Anything of Yorubaland is of Ọ̀yọ́. Agbogungboro is for us all, but must come from Ijesha land. Kò sẹ́ni tí ó tún jẹ́ Agbogungboro kankan bẹ́ẹ̀ Ògèdèngbé Agbogungboro bí kankan mọ́. Oni would not appoint another one. Araba Agbaye is for us all, but appointed in Ile-Ife. Oyo has no power to appoint it because we are not bastard. We have organization. We have Araba in all terms, but Araba Agbaye comes from Ile-Ife. There may be Oluwo who are bigger than Araba Ife, but they do not use the title Araba Ife. Akogun, Mbalogun, Mayegun, Agbakin, Olori Ogun, Ashigun, Asipa, many more. These are war titles which can be given in all our lands. Doing competition makes no sense at all. There is no need to appoint Okanlomo Yorubaland. It visibly showed that Alafin is clueless when it comes to history, and giving chieftaincy title, it shows that he wants to compare with Oni, who has been on the throne for more than 10 years before him, and as the Olori Alade too, Alafin should be more responsible. Okun ọrùn kò yí adìẹ. We need unity, not petty rivalry, division and envy. I am seeing the difference between ọmọ ọkọ Ọ̀yọ́ and the ọmọ àtọ̀rìnwá Ọ̀yọ́. This is becoming a joke now. Ifá ní àràbà ní bàbá eriwo. Unity is needed, not division. Ire o, Ajétúmọ̀bí, Awólọ́wọ̀, Ọba Kọ́láwọlé. Ńlọ́kọ́ o, èmi kọ́ o. So lábẹ́bẹ̀ náà lóríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Àwọn kan ní ó yẹ Aláàfin lójú tí ipò Aláàfin lójú tọ̀ọ̀ni lọ. Àwa ń béèrè lọ wọn pé kí wọ́n bá wa dáhùn àwọn nǹkan yìí. Àwọn wo là ń pè Yorùbá gan? Ìpínlẹ̀ mélòó ni Yorùbá ní? Ibo ni wọ́n ti wá? Níbo ni gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ ń ti wá? Ó ti dìlú mélòó tí wọ́n sọ wípé Ọ̀yọ́ ni orírun àwọn?
ṣé Aláàfin ni paramount ruler ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Bí ó bá rí bẹ́ẹ̀ kí ló dé tí òjò ń ní? Ṣé èèyàn lè jẹ́ paramount ruler lọ ní gbogbo ilẹ̀ Yorùbá kó má jẹ́ paramount ruler nípínlẹ̀ tiẹ̀? Paramount ruler l'Ọ̀yọ́ state wọ́n rotate ẹni. So why is Alafin envious of Ooni that never knew he exists? Ẹ jẹ́ ìyá ìṣẹ́jú méjì nínú ìṣẹ́jú yìí tí n bá padà dé kí n wá tẹ̀síwájú. Kí ló dé t'Alafin jowó Ooni? Ooni ò sì wo bì kankan tiẹ̀. Àdàbà ọ̀nà ni à ń kùngbẹ́ iná ń jó ẹyọ kó ń lọ. Ìṣẹ́jú méjì. Ẹ káàbọ̀ padà. Pápápá orí ìtàkùn ayélujára ti kún bìbà lórí ọ̀rọ̀ Okanlomo. Controversy kéèyàn ó joyè kéèyàn ó ṣèwúyè ní 5th of April. Kẹ́nu ó sì mọ́ sìn lára fọ́ọ̀kéèmù láti gbà náà títí di December. Ṣé lè yún ọ̀ lágbára lọ́dọ̀ yín? Nínú ètò tí mo ṣe àwọn èèyàn kan fi kọ́mẹ̀ntì síbẹ̀ ó pọ̀ rẹpẹtẹ. Ẹni ní wow, this is good. But Alafin should not stop there. He should continue by installing President Bola Ahmed Tinubu as the Okanlomo of Yorubaland. Next, he should install President Traore as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Africa. After that, he should now start building Owode University, one in Kwara, and another campus in Oyo Atiba, Owode Mall in Akure, Osogbo, Lagos, Oyo Town, and replicate it in all the states across Yorubaland. He will then establish Owode resorts in Lagos and Oyo Atiba. By doing that, he would have established his superiority. I see this as the height of inferiority and copycatism. By the way, who are the advisors of our Alafin? Mi ní dárúkọ ń tọ̀hún. Ẹni wá ní this Alafin Owode is a great disgrace to the throne of Alafin. The jealousy, envy, and personal hatred towards Ooni Ogunwusi and Ile-Ife is obvious. I don't know what is really going to gain from all this behavior and attitude. Does he need to copy Oonirisha, words for words? Hasn't he got his own personal plans before he ascended to the throne of Oyo? Èmi náà béèrè bẹ́ẹ̀ lánàá o. Alafin Owode will be losing respect and recognition every day. I say that. And that is reality 100%. Kí Ọ̀yọ́ àti Aláàfin ó tó realize in tí wọ́n ń ṣe yìí yóò ti pẹ́ jù yóò ti bọ́ sórí. Àpèrè yẹn ò ní nítumọ̀ mọ́ nílẹ̀ Káàárọ̀ Oòjíire kò ní níyì mọ́. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ forúkọ mi sẹ́yìn ẹ̀. Ọlọ́run. We losing respect and recognition every day. He is behaving like schoolboy with these rivalry games. Alafin Owode and Oyo is now Shebi Oonirisha and Ile-Ife. Kò sí Ajíṣebí Ọ̀yọ́ kankan bí kankan mọ́. This Alafin Owode doesn't want to be on the ìrọ̀ mi fẹ́ eléyìn. He wants to be on the throne. He wants to be on the throne. We ọmọlúwàbí and ọmọ Kóòtù Òjìrè should continue to ignore Alafin Abímbọ́lá Owode and Oyo people because of their ọ̀tẹ̀ and ìlara. Mo fọwọ́ sí eléyìn. Because every ọmọ ọba ló ní right láti bọ́ sórí àpèrè ọba. Ọba tó jẹ tìlú tò á olórúkọ, ntọ́ jẹ tìlú dàrú olórúkọ. Ó kó èèyàn méjì ni ò ṣe gbàgbé láéláé. Ẹ ń tẹ̀lúdó, ẹ ń túlù, ẹ ń bàlú jẹ́ àtẹni tó túlù ṣe. Ó kó àwọn méjèèjì ò ṣe gbàgbé láéláé. Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá la bàbá ọlọ́run ṣe. Ẹyẹ ò ní fò kẹyẹ ọmọ bà. N ó kìdá ọ̀rọ̀ mi bàkọ̀. Màá tún fàyọ láìpẹ́. Wo tilẹ̀ wo ó gba ọ̀pọ̀lọpọ̀ owó. Já gbà wá Alhaji Akínbádé mọ̀ ẹ́ pé ẹ lè jẹ́rìí sí. Kábíyèsí o. Mẹ́gbẹ́ ojú ń pọ́ngọ́ àwòdìbà rárá o. Nínú òwe gangan ilé mẹ́rìndínlọ́gbọ̀n ló jẹ́ ní Ògùn.
lẹ́yìn náà ọ̀pọ̀lọpọ̀ òun ló ti dádé lẹ́nìí nínú ilẹ̀ ìwé yìí. Kábíyèsí ojú. Àwọn ìṣe ìlú tí a ń pè wọ́n ní ìlú tí ò nílẹ̀kùn, ìlú tí ò ní kọ́kọ́rọ́. Ẹ̀yà dé látọ̀yọ́ ògùn lè wọ̀ máa bọ̀, Ògbómọ̀ṣọ́ máa bọ̀. Gbogbo ẹ̀ lágbára torí ẹ̀ gbogbo ẹni tó tó òun lóye àtìwó àtòwú. Èèyàn ò lè yọ òun pé nínú òun. Ìwé wọn ti jẹ ẹni tó jẹ́ sínétọ̀ lábẹ́kùn bí ìlérí lọ́jọ́ márùn-ún òun ni. Assembly náà House of Rep náà òun ni. Àbí? Àmàbí? Máa ṣe ní ilẹ̀. Ẹ má yà wọ́n. Lákọ́ bá sọ lẹ́bẹ̀ẹ́rù ló bí sọ. Ẹ má yà wọ́n. Kábíyèsí o. Òun bá dìde fún òun bẹ́ẹ̀ di gómìnà. Ọba ti wá lólùwò. Respect lólùwò wà bẹ́ẹ̀. Àsìkò ogun ọmọ. Ọ̀yá. Àtọ́wá ti ní pé mo lù orí yẹn.